tí o kò ní ó lè fún yàn o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ nínú ìtẹ́ bá tí ń wò mí gẹ́gẹ́ bí àṣà mi. Nǹkan tí ò lè fún yàn, ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí àkíyèsí ìpele karùn-ún. Ìpele karùn-ún sọ pé àkíyèsí lórí àyíká, environmental awareness. Àkíyèsí lórí àyíká. Ọlọ́gbọ́n ò, olóye ò. Ṣé rí Yorùbá ní ilẹ̀ tó bá tójú ẹni ṣú, òkùnkùn ẹ̀ ṣòro rìn. Tí èèyàn bá dé ibì kan, èèyàn máa ń dẹjúlẹ̀ ni. Onílé atẹ́ jẹ́jẹ́, àlejò atẹ́ báṣubàṣu. Irú àyíká wo ni wọ́n ń gbé? Irú àyíká wo ló ti bára ẹ̀? Tó ṣàkíyèsí irú àwọn èèyàn tó bá wà, tó ṣàkíyèsí àyíká tó ti bá wọn. Ibo ló ti bí ẹ? Ibo ni wọ́n ti wá? Ta ló tọ́ ẹ dàgbà? Àwọn tó bá láyìíká tó dé sí, irú ìwà wo ló ń wù? Tó ṣàkíyèsí. Ọlọ́gbọ́n ò, olóye ò. Ó jẹ́ ká bọ́ ságbà mi ọ̀rọ̀. Yorùbá ní yára gbọ́rọ̀ lọ́ra fèsì. Ó débi tí wọn ò ti mọ̀ ẹ́ rí, wọn ò mọ̀ ẹ́ rí, ó débẹ̀. Ọdẹ mọ̀ ẹ́ rí ni o ṣẹ̀ bẹ̀rẹ̀ sí join wọn. Àwọn tó bá ń bẹ̀ méjì mẹ́ta ló ti ń jókòó, wọ́n tó ṣẹ̀ join wọn. Ó wá ń sọ̀rọ̀, wọn ò tí fọ̀rọ̀ lù ẹ́ o, ọ̀rọ̀ bá fò gànà ló dá sí nǹkan tí wọn kọ́ ẹ́. Tó bá padà yanjú kinní yẹn tán, orí ẹ ló ń bọ̀ o, nítorí pé o ò ṣàkíyèsí àwọn tó bá wà, o ò ṣàkíyèsí agbègbè tí ó wà. Ìwọ tí wọ́n bí ní ilé kọjú sí mi kọjú sí ẹ, ọmọ ìjẹbẹ̀rí tó ń jákó sáyà, ó wá gbé ẹ bóyá kó wá lọ lọludé nílé alájà, ilé flat, ilé tó jẹ́ pé lówùúrọ̀ kùtùkùtù oníkálùkù inú yàrá wọn ló máa ń wà. Ẹnìkan wẹ́ nìkan lọ́nu ilé, ẹnìkan wẹ́ nìkan. Nítorí pé o ò ṣàkíyèsí àyíká tó wà, ó ti mú lọ gbàrà, ó wá lọ fò sí yàrá oníyàrá olówó tẹlifíṣàn bẹ́ẹ̀. Àwọn tó dẹ̀ wá, o ò wà òkọ́ṣe, o wà àyíká tó wà, o ò wo ìkan tó bá wá síbi tó wà, o wá lọ sí ibi tó yẹ pé àwọn tó wá bẹ̀ gan, o ò wo àríkọ́ṣe tí wọ́n fi ṣe. O lọ bẹ́ kí ọmọ bá lè dáràn la ṣe ń sọ lórúkọ, ṣùgbọ́n kó ti kọjá àyà rẹ̀. Ṣebí tí a bá ń sọ̀rọ̀ nípa àkíyèsí, gbogbo ibi tí o bá ti bá rẹ pátá, o gbọ́dọ̀ ṣàkíyèsí ibi tó wà kó tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, yára gbọ́rọ̀ lọ́ra fèsì. Jẹ́jẹ́ mi mo dúró, mi ò jẹ̀bi ọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ ni o. Ṣebí tí a bá ń sọ̀rọ̀ nípa àkíyèsí, ọ̀nà tó pín sí pọ̀ gan. Ẹlòmíì wà, ibi tó ti bá rẹ̀ lé ní kì í ṣe ibi tó yẹ kó wà. Nítorí pé àsọtán ọ̀rọ̀, àsọjù ọ̀rọ̀, àìlákíyèsí ọ̀rọ̀, àìpẹ́ nígbà wo Yorùbá ṣe sọ wọ́n ní pé ẹlòmíì kò mójú kò mọ́ra bí oníkíní kan. Ó débi ọ̀rọ̀, wọn ò fọ̀rọ̀ lù ẹ́, ọ̀rọ̀ fọ̀gànà, ó dá sí ọ̀rọ̀. Ó ṣojú mi lásán. Ẹ bá mi parí ẹ̀. Ẹ rí, mo ṣe sọ fún yín pé tí a bá ń sọ̀rọ̀ nípa àkíyèsí àyíká, awareness, like environmental awareness, ó débi tó yẹ pé kò sẹ́ni tó mọ̀ ẹ́, o ò mọ̀yàn, àbí níbi tí wọ́n ti bẹ́ ẹ, tó ti bí ẹ, bó ṣe ń bẹ̀, o wá wò pé ìwà tí ò ń wù níbi tí wọ́n ti bí ẹ, o wá relocate, o rin ìrìn àjò lọ síbi tí wọ́n ti mọ̀ ẹ́, o wá gbé the same ìwà, àṣà tí o lọ, tí ìwà tó bá ẹ wá láti ibi tó wà, o wá gbé ìwà yẹn lọ síbi tí wọ́n ti ń ṣe, like o ò dẹjúlẹ̀, o ò wà àyíká tó wà, o ò lákìyèsí ara ẹ àtàkìyèsí àyíká ẹ. Ok, ilé tó ń gbé, how long ló ti ń gbélé yẹn? Ìjọ́ wo ló gbà lé yẹn? Last year, ibo ló gbé? Àwọn wo ló ń bá rìn? Àyíká wo ló wà? Ibo ló ti ń ṣiṣẹ́? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? Kí ni nǹkan rere tó gbé ṣe láti ìgbà tó ti wà láyìíká tó wà yìí? Kí ni nǹkan aburú tó ṣẹlẹ̀ sí láti ìgbà tó ti wà láyìíká tó wà yìí? O ṣàbò ò lè gbèmí ṣe mí bóyá bá mi. Ṣebí mo sọ fún yín pé nínú program pé àwọn àdúrà kan wà tá a máa ń gbà jẹ́ pé Ọlọ́run máa gbọ́ àdúrà yẹn kò ní gbà
nítorí pé àwa fúnra wa á tiraka á gbìyànjú. Bẹ́ẹ̀ ni ọmọ tó bá ṣipá nìyẹn ń gbé, ó wà láyìíká, ó wà lágbègbè tó jẹ́ pé nǹkan ò lọ síwájú, nǹkan tó kó débẹ̀, nǹkan márùn-ún ló kó débẹ̀, ó ti dẹyẹ kan, ó ti dàbọ̀ mọ́ ẹ lọ́wọ́, o ò dẹ̀ ronú, o ò ṣàkíyèsí ara ẹ, o ò ṣàkíyèsí irú èèyàn tí wọ́n jẹ́, o ò dẹ̀ ṣàkíyèsí àyíká tó ti bára ẹ. Ọlọ́run á ṣe, dáàdì mi fi mi lọ́kàn balẹ̀, wọ́n ní kí n máa kírun, wọ́n ní kí n máa gbàdúrà, wọ́n ní kí n máa lọ church, wọ́n fún mi lẹ́bu, wọ́n ní kí n máa wẹ̀wẹ̀ odò. Ó wẹ̀, ó kírun, ó gbàwẹ̀, ó yan sàká, gbogbo ẹ̀ ló ṣe pátápátá. Ṣé ìwọ fún ẹ ṣàkíyèsí ara ẹ? Ṣó ṣàwárí ara ẹ? Ṣó ṣàkíyèsí àyíká tó wà, àyíká environment tó wà, ṣó ṣàkíyèsí ẹ? Báwo ló ṣe ń ṣe ń bẹ̀? Ó wà lákìyèsí jẹ́ pé eléyìí bó bá yẹ jí láàárọ̀, èpè lọ́sàn, èpè lálẹ́, wọn ò nífẹ̀ẹ́ ra wọn bẹ́ẹ̀. Wọ́n ṣe ń sọ̀rọ̀ ti ra wọn láì dáa, lọ́n sọ̀rọ̀ eléyìí láì dáa. Ìwọ dẹ̀ débẹ̀, ìwọ dẹ̀ ní good heart, èèyàn gidi ní ẹ̀ ó dẹ̀ wà láyìíká yẹn, wọ́n dẹ̀ ń ba fájà ẹ̀, wọ́n dẹ̀ ń kó bá ìrìn àjò ayé ẹ̀ bọ̀ nítorí pé òun gbélẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, òun gbélẹ́gbẹ̀ẹ́ shrine, òun gbélẹ́gbẹ̀ẹ́ gbódù, òun gbélẹ́gbẹ̀ẹ́ mosque, òun wá ti wò pé Ọlọ́run á ṣe tó bá ti kírun tó bá ti lọ́gbọ́n. Ṣàkíyèsí ara ẹ, kò ṣàkíyèsí àyíká tó wà, nítorí pé ignorance is not an excuse. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, ànábì náà sọ, Kùránì sọ, Bible sọ wípé ẹ wá ìmọ̀. Kò kí ń ṣe ìmọ̀ Ifá nìkan, kò kí ń ṣe ìmọ̀ Kùránì nìkan, kò kí ń ṣe ìmọ̀ Bible nìkan. Lo ọgbọ́n àti òye tí Ọlọ́run ọba Elédùmarè fún ẹ. Irú àyíká tó wà yìí, irú àgbègbè tó wà yìí, ṣó ṣàkíyèsí ara ẹ. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ tí ẹ̀ ń fọwọ́ yìí, àní fọdún wọ́dún o, ara ò dẹ̀ ní gbénu wa dá. Bẹ́ẹ̀ ni ara ò ní gbénu wa dá o, a máa rárá dá, a máa fara dára, ara tó ń wà la máa fi dá. Ara ò ní gbénu wa rà bí ìdìn. Àkíyèsí àwọn olùbáṣe lọ́dún tó kọjá, báwo láyé ẹ ṣe wà? O ti ṣíkò ibi tó wà ní ibi tó ń gbélé ní ìta, báwo ló ṣe débẹ̀, báwo ló ṣe bá rẹ ń bẹ̀? Ṣé àtijọ́ àti mu ló gbé ẹ débẹ̀ ni? Èèyàn kan ló gbé ẹ débẹ̀ ni? Ìṣẹ́ ló gbé ẹ débẹ̀ ni? Ṣe àwárí ara ẹ, ṣàkíyèsí ara ẹ. Ṣebí ẹlòmíì tí bá kúrò níbi tí mo wà, ìyà máa jẹ mí, òun lè jẹ́ kẹ́lòmíì má kúrò lójú kan di èmi, nítorí pé o ò ṣàwárí ara ẹ, o ò ṣàkíyèsí ara ẹ, o ò mọ wíyàn tó jẹ́. Ọlọ́gbọ́n o, olóye o, àkíyèsí àyíká, environmental awareness, ó máa pẹ̀ka gan. Ṣó ṣàwárí àyíká tó ti bára ẹ, ó ṣàwárí àwọn tó ń bá gbé, ìjọ́ tó ti gba èèyàn sínú ilé ẹ, ìjọ́ tó ti lọ gbé èèyàn, ìjọ́ tó ti kú ònú ilé ẹ, tó ti lọ báyàn lọ́lùdé, ìjọ́ tó ti fi ọmọ ẹ lẹ̀, tí ọmọ ẹ ti lọ gbé àyíká kan, nígbà tó máa dé o ò ṣàkíyèsí ọmọ ẹ. Nígbà tí ọmọ ẹ dé láti ibì kan, o ò ṣàkíyèsí kí ló change lára ọmọ ẹ, kí ló change ní ìsọ̀rọ̀ sí ẹ, ṣé àyíká tó lọ yẹn bá lára mu? Ìwọ náà àyíká tó wà, kí nìkan tó ń ṣẹlẹ̀ sí ẹ? O ò ṣàwárí ara ẹ. Civilization, ọ̀làjú, ẹ̀sìn, ó ti jẹ́ kó lùsì èèyàn tó jẹ́. Ọmọ aláṣẹ nìwọ, àṣẹ tó ń bẹ nínú ẹ wà ń bẹ, but nǹkan tó lè fi pa àṣẹ yẹn, tí àṣẹ yẹn máa fi múlẹ̀ tó máa fi dẹ́ ẹ lóhùn ni pé kò jẹ́ èèyàn funfun, kò jẹ́ onímímọ̀, kò jẹ́ onínú funfun. Bẹ́ẹ̀ ni tó bá nà kankan sọmọ kan, 9 tó kù máa jẹ́ tiẹ̀. Tó bá fẹ́ gbàdúrà, tó fẹ́ máa súre kó máa gbà, ògbọ́n náà gbọ́dọ̀ jẹ́ ní ire, o gbọ́dọ̀ jẹ́ ní ìmọ́lẹ̀. Ìwà àgbègbè wo ló ti bára ẹ? Àwọn ló ń bá ṣe, ṣé àwọn tó ń bá ṣe yẹn ṣọ́ nífẹ̀ẹ́ ara wọn dénú? Nítorí Ọlọ́run ọba Elédùmarè, Ọlọ́run ọba kò ní fi àtijẹ àti mu wá síbi tó nira o. Àkíyèsí, mò ń bọ̀.